Gbemisola mi Fọláyẹmí aya pásítọ̀ Paul Salami òkú ọdún ó sì kú àṣeyẹ prophet lolo ló gbé mi débi ó ní kí n wá bóun kí Gbemisola o ó ní kí n bóun káyà Salami ó ní sórí Fọláyẹmí torí òun ó láyà rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni ó lóòkú tọ́jú pásítọ̀ Paul tiwa ìdànrè ní ilé bàbá rẹ̀ Gbemisola mo mọ̀lé bàbá rẹ̀ ìdànrè mọ́jú ọba ọmọ apàdánjẹ ọmọ afàdánṣẹbọ ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin adúróbọ mẹ́rin abẹ̀rẹ̀bọ mẹ́rin akúnlẹ̀bọ mẹ́rin ìtòkù oní tán fi ṣe ń lé bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ arígbàbúwó ọmọ òníbù owó àgbọ̀ngbẹ̀ ọmọ olómi tí kán térété lórí òkè òkúta ẹ̀yin lẹ́sọ̀ òkúta dowó ẹ̀yin lẹ́sà pátá dọ̀rọ̀ happy birthday to you o ọdún tí ń bọ̀ á tún bẹ́ẹ̀ láyé òní fojú sunkún ọkọ òní fojú sunkún ọmọ látújà ni ọmọ ládélé ire ni wá ire lẹ́yìn ni ẹ̀rí bárẹ̀wá lóbìnrin ni arẹwà obìnrin tó ń dá pásítọ̀ Paul lọ́rùn bá ń ṣètọ́jú Salami ní dáadáa ẹ̀pẹ́ fúnra yín títí láyé long life and prosperity òní báwọn bùrìbùrì kọ́ báwọn jíjó yà